This gun, did you see this gun? No, I didn't set my eyes on any gun. You didn't set your eyes on the gun? Yes, sir. Oh yeah, if you knew he was carrying a gun to Delta, what would you have done about it? I wouldn't have gone. You would have followed it? Yes, sir. All right. Okay, give him the mic. Okay. ALF Yorùbá TV. Ǹjẹ́ lábẹ́ bó ṣe lè wù kórí èmi àyànfẹ́ ń padà bọ̀ láti wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun kó tó wá di àkókò ọ̀hún ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ikọ̀ agbésùmọ̀mí mẹ́ta náà ti fi kú ṣèfàjẹ báyìí o lásìkò ìkọlù àwọn ẹ̀ṣọ́ aláàbò sí wọn ní ìpínlẹ̀ Borno. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Benue àwọn ọlọ́pàá dènà ìkọlù àwọn agbébọn ó sì ṣekú pa mẹ́rin nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ó di ìpínlẹ̀ Kogi o méjì lára àwọn ènìyàn tó ti jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún náà ti tú sílẹ̀ báyìí lẹ́yìn àkàkà ìmọ̀ye ọjọ́ tó ti lò lákàtà àwọn oníṣẹ́ láabi ajínigbé náà. Ìbẹ̀rù dé o àwọn olùgbé inú ìlú ti sá lọ tán báyìí lẹ́yìn táwọn bandits fi inú ìlú wọn tán fi ṣe ibùgbé ní ìpínlẹ̀ Niger ṣé kójú sì má rí bí gbogbo ara báyìí òun lóògùn ẹ̀. Bí a bá wá kà á lé ní léjì ní mẹ́ta kò dín ní 20 ènìyàn táwọn bandits tó ti jí gbé ní abúlé tó pè ní Dausayi ní ìpínlẹ̀ Zamfara. Ó wá iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta tó ti tẹ àwọn afurasí agbébọn jápa ní ìpínlẹ̀ ọ̀hún. Ǹjẹ́ a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà lára ọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ wá sójú mọ́ máwòrán ìtẹ̀jẹ́ lólùfẹ́ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò ojú tẹ̀ fi wò kò ní fọ́ etí tẹ̀sí fi gbọ́ ìtì náà kò ní dé agara kì í dé ní ṣe Elédùmarè agara ò ní dẹ́nì kọ̀ọ̀kan wa kókó oníròyìn rẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ máa sì sọ lójú egun rẹ̀ báyìí. Ikọ̀ agbésùmọ̀mí mẹ́ta míì náà ti fi ikú ṣe ìfàjẹ báyìí o lásìkò ìkọlù àwọn àti ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Adinkai àti ẹ̀ṣọ́ aláàbò Civilian Joint Task Force náà jọ ṣiṣẹ́ papọ̀ tó sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní àárín ìlú méjì ibi tá ti dárúkọ ìlú tó pè ní Ngo Zalagana àti Lamusheri ní ìpínlẹ̀ Borno lánàá tí í ṣe ọjọ́ 29 oṣù tá a wà yìí ó ní ìkọlù kọgbá náà ó ní ó wáyé níbi tá ti jọ ọ̀rọ̀ jo ìbọn náà léra wọn lórí wọ́n sì ṣekú pa 3 lára àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà nígbà tó gba ìbọn AK-47 kalẹ̀ lákàtà wọn nínú ìròyìn ìṣẹ́gun ọ̀hún òun ló wáyé lẹ́yìn tí ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno tó dojú ìjà kọ ogunlọ́gọ̀ ikọ̀ agbésùmọ̀mí ISWAP ní ọjọ́ 28 oṣù kínní ọdún tá a wọ̀ yìí níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa 12 lára àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ISWAP kó tó di wípé wọ́n tún fò òkè ìrajà lọ sí agbo ìtọ́pẹ̀ ní Sábọ̀ngẹ̀rì tó ti ṣekú pa 6 míì lára àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP gẹ́gẹ́ bá ṣe ti mú ìròyìn rẹ̀ wá lánàá òde yìí níṣẹ́ la láǹfààní láti ṣe àfihàn òkú àwọn ènìyàn tó ṣẹ̀ṣẹ̀ pa yìí 3 ní ìpínlẹ̀ Borno àmọ́ a ṣe àfihàn rẹ̀ fún yín bẹ́ẹ̀ bá kàn sí wa lórí ìkànnì WhatsApp. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Benue àwọn ọlọ́pàá dènà ìkọlù àwọn agbébọn wọ́n sì ṣekú pa 4 nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún lásìkò táwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó fẹ́ ṣe ìkọlù sí checkpoint àwọn ọlọ́pàá tó bẹ ní agbègbè Òtúpà Ọ̀ràkàm ní ìjọba ìbílẹ̀ Ọ̀gbádìbò tí ń ṣe ìpínlẹ̀ Benue lánàá ọjọ́ 29 oṣù kínní ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá náà gbọ́n mọ́ wọn lọ́wọ́ o tó sì ní ẹ̀ ń bá ṣe bẹ́ẹ̀ káwọ́ gbéra ara rẹ̀ ló ṣe o náà bá ṣínà ìbọn bolẹ̀ bu ara wọn àmọ́ ṣáájú kí ìkọlù náà tó wáyé níṣẹ́ náà àwọn ọlọ́pàá wọ́n wà ní ojú òpópónà náà tí wọ́n ń ṣe àyẹ̀wò ọkọ̀ tó ń lọ àtẹ̀yìn tó ń bọ̀ nígbà tó sì ní ọkọ̀ Golf 3 kan ó ní ó dé sí àsìkò náà tó sì gbìyànjú láti ṣe àyẹ̀wò ọkọ̀ ọ̀hún ṣùgbọ́n tán ní àwọn 4 tán bẹ nínú ọkọ̀ náà kàkà tí wọ́n fi sọ̀kalẹ̀ láti ṣe àyẹ̀wò ọkọ̀ níṣẹ́ náà yọ ìbọn jáde nílé táwọn ọlọ́pàá náà sì dọ̀dọ̀ yọ náà bá ṣínà ìbọn bolẹ̀ bò wọ́n 4 nínú wọn ló gba èkúrújẹ lọ́wọ́ 3 nínú wọn ló gba èkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra nígbà tán ní ọ̀kan tó kù ló fi ara gba ọta àbọn kó tó máa bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ júbà ehoro sálọ
tèfètèfè gẹ́gẹ́ bá ti wá ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn náà ti palẹ̀ òkú wọn mọ́ etí a sì ní fọ́nrán rẹ̀ lọ́wọ́ lórí bá ṣe ṣekú pa àwọn 3 nínú wọn nígbà tán náà 4 tó kù wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Ó di ìpínlẹ̀ Kogi báyìí, 2 lára àwọn ènìyàn tó ti gba ìtúsílẹ̀ 2 lára àwọn ènìyàn tó jí gbé ló tó ti gba ìtúsílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn àkàkàmọ́yé ọjọ́ tó ti lò lákàtà wọn. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ níṣe ni wọ́n ti tú ènìyàn 2 tí àwọn oníṣẹ́ láabi ajínigbé tó jí gbé sí àkàtà wọn sílẹ̀ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn tó ti jọ wà papọ̀ gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe. Wọ́n sọ dúnmọ̀ wípé nínú ìlú tó pè ní Òkúnràn ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yagba ní ìṣẹ̀lẹ̀ náà ó ti wáyé níbi tí ìfọ̀kànbalẹ̀ ò ti sí fáwọn olùgbé inú ìlú náà mọ́ láti oṣù mélòó kan sẹ́yìn táwọn agbébọn ti ń da agbègbè náà láàmú. Nínú ìròyìn tó wá ń tẹ̀ wá lọ́wọ́ ó ní ìròyìn àjọba sì tú àwọn 2 sílẹ̀ nínú àwọn ènìyàn tó ti jí gbé ní tó wà nídìí abájọ tó fi tú àwọn ènìyàn náà sílẹ̀ ó ní kò wọ́n sí wa ṣùgbọ́n wọ́n ní kété táwọn ènìyàn 2 gba ìtúsílẹ̀ tán náà kó wọn lọ sí ilé ìwòsàn níbi tá ti gba ìtọ́jú lọ́wọ́ lásìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Ìbẹ̀rù dé o, àwọn olùgbé inú ìlú náà ti sá lọ tán báyìí lẹ́yìn táwọn bandits fi ìlú wọn ṣe ibùgbé wọn ní ìpínlẹ̀ Niger. Kò dín ní abúlé 3 ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn olùgbé inú ìlú náà tó ti pàtì báyìí látàrí ọwọ́jà àwọn agbébọn tó ti dénú ìlú ọ̀hún èyí tó sì náwọn agbébọn náà ti ṣe ìlú náà ní ibùgbé wọn. Lánàá ọjọ́ 29 inú oṣù kínní ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 11 àbọ̀ òwúrọ̀ ní abúlé tó pè ní Kangi, abúlé Masabu àti Bulubimboka ní ìjọba ìbílẹ̀ Mariga tí ń ṣe ìpínlẹ̀ Niger. Wọn làwọn olùgbé inú ìlú náà ti ń kó gàngàrà wọn lé ní 2-3 tẹ̀sí ti ń bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá lọ kúrò nínú ìlú ọ̀hún gẹ́gẹ́ bá ṣe sọdún mọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n ń ṣọṣẹ́ láwọn kọ̀rọ̀kọ́ndú agbègbè mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ní wọ́n ti wá fẹ́ kan kó gàngàrà wọn wọnú ìlú náà nílẹ̀ tá sì ṣe ní àlàyé pé inú ìlú ọ̀hún náà fi ṣe ibùba tí wọ́n ti ń jẹ tán ti mu etí ó sì ti dá ìbẹ̀rù kalẹ̀ sáwọn olùgbé inú ìlú mẹ́tẹ̀ẹ̀ta tó ń kálukú sì ṣe ní ẹni orí yọ òdìlé ṣẹkọjúmọ́ rí bí gbogbo ara báyìí òun lóògùn rẹ̀ náà bá ń palẹ̀ dúkìá wọn lé ní 2 lẹ́tà wọ́n palẹ̀ rẹ̀ mọ́ wọ́n sì fò òkè rajà nílẹ̀ tó sì ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n ti ń gbalẹ̀ ìgbòkò tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Niger láti tètè wọ ojútùú sí ìṣẹ̀lẹ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn kó má bàa gba gbogbo ìlú tán. Bí a bá wá kà lé ní 2-3 kò lè dín ní 20 ènìyàn táwọn bandits tó ti jí gbé ní ìlú nínú abúlé tó pè ní Dausayi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Ọjọ́ 28 inú oṣù kínní ọdún tá a wà yìí ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́ gẹ́gẹ́ bá ṣe sọdún mọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn etí wọ́n pe orúkọ olórí wọn ní Yellow Jambros ó ṣáájú àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ inú ìlú náà wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan níbi tí wọ́n ti jí ènìyàn tí kò dín ní 20 náà ti jí wọn gbé wọ inú gbósàlọ lásìkò tá a fi ń kórè yìí jọ. A kò tí ì rí kankan gbọ́ láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Zamfara lórí ìkọlù náà ṣùgbọ́n wọ́n sọ dúnmọ̀ wípé 20 ènìyàn ni wọ́n jí kó nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn olùgbé inú ìlú náà tọ́rọ̀ sójú wọn tó sì ní ká fi orúkọ bọ àwọn láṣìírí látàrí bí nǹkan ṣe fararọ ní ìpínlẹ̀ Zamfara ọ̀hún. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta tó ti tẹ àwọn afurasí agbébọn jápa míì ò ní ìpínlẹ̀ náà. Ẹ̀ràn ti pé lánàá la mú ìròyìn náà wá wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta látọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn Bright Edafe ló ṣe àlàyé àti fọ́nrán tá a fi hàn yín nípa àwọn ènìyàn kan ètò ní ọwọ́ bà pẹ̀lú oríṣiríṣi ìbọn ní ọwọ́ wọn léyìí tí wọ́n ní wọ́n fẹ́ lọ rè kó fáwọn oníṣẹ́ láabi kan ní ìpínlẹ̀ Anambra àmọ́ sí ìdàgbàsókè àṣeyọrí ọlọ́pàá ìpínlẹ̀ Delta ó ní ti àwọn 3 míì tọ́wọ́ tó ti bàbá yìí pẹ̀lú ìbọn míì lọ́wọ́ wọn níbẹ̀ tí wọ́n ní wọ́n gbéra láti ìpínlẹ̀ Anambra wọ ìpínlẹ̀ Delta ètò wọn sì sọ mímọ̀ wípé ìbọn oríṣi 2 nábàlákàtà wọn ọ̀lọ́ bọ́tìnì wa ó bá gbé fọ́nrán rẹ̀ wọlé níbi tí wọ́n ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ènìyàn náà ìtàfìṣẹ́ ni wọ́n dédé síbi àwa kí oníyàn wípé ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ìtẹ́ bá wà jẹ́ ẹkú àìbínú torí kò ní dùn púpọ̀ ṣókí ó náà ní ọbẹ̀ oge títí di ìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí ire àtayọ̀ láfi máa pàdé ó dàbọ̀. I am SP Edafe Bright and this is Delta State Police Command. Buffalo team of Delta State Police Command attached to Department of Operations, they have once again done it. We always say
Positioning men at the Air Bridge Asaba is for strategic reasons. It is to ensure that proactive policing is adopted, which is the strategy of the Delta State Plaino Adeshola. Now, these are two double-barrel long gun, and about 30-something rounds of live cartridges and 2 dagger. Now, one would wonder, what were they coming to do with these arms in Delta, coming from Anambra State? We will be asking them now, because I don't want to preempt them. I don't want to tell you what they have told me. Let them say it by themselves. The guy with mic, what's your name? My name is Chibuzo Osakwe. Osakwe? Yes, Chibuzo Osakwe, how old are you? I'm 26 years. Okay. What were you coming to do in Delta? He called us to come and do labor, to come and dig foundation. Dig foundation in Delta? To cover and dig, yeah. Who called you to come and dig foundation? My senior brother. Where your senior brother? Cousin brother. He's beside me. Okay, now this one? Yes. Okay. What of the other guy? Do you know him? No, I didn't know him. Like, he was also called because we normally, he's working at Onitsha. Okay. So when you entered the vehicle, what side of the vehicle were you sitting? I was sitting at the front. Who was sitting at the back? He was the one sitting at the back. This gun, did you see this gun? No, I didn't set my eyes on any gun. You didn't set your eyes on the gun? Yes, sir. Oh yeah, if you knew he was carrying a gun to Delta, what would you have done about it? I wouldn't have gone. You would have followed him? Yes, sir. All right. Okay. Give him the mic. Okay, my brother, what's your name? My name is Chinedu Ezodumod. Okay, you say you be which? Who you say you be again? I'm a security personnel. Security personnel attached to which security? Ezodumod Security Company. Ezodumod Security Company. Yes. Okay, these firearms, these 2 guns are cartridges. Who get them? The company. Which company? Your company? Ezodumod Security. Who is the owner of the company? I'm the owner of the company. Okay, so stop saying company. You rather say that you get them. Okay. Because you are the company now. Yes. All right, so who gave you license to bear this firearm? I get the license through police people. Okay, I can put it to you. Town. I can put it to you. Yes. That you did not get this license through police because the Nigerian police force have since suspended issuance of firearms license. Are you getting me? However, as the matter progresses, whoever is involved in this thing will be brought to book because the Nigerian police force have suspended the issuance of firearms license. If you are operating a private security company, good, but you do not have the right to bear firearm. Do you understand me? Now, Anambra State Police Command have been contacted and I made it very clear that no security outfit is licensed to bear firearm unless under the due supervision and will be in the possession of the divisional police officer. You are not a vigilante. Are you operating as a vigilante? Yes, sir. You are a vigilante or you are a security company? Okay, who do you provide security for? And how? Huh? We used to go, like, people that we are doing something. We have to go there and protect them. Okay, okay. Now who are you coming to protect in Delta State? I'm just protecting myself because we have issues. You have issues at where? At Bonsak Asaba. All right. To save our time, you know, naturally these guys, they would want to say whatever they want to say to attract public sympathy. But what is most important is that in Delta State, you cannot come here with mischievous intention and go free. Our policemen are up and doing. When it comes to stop and search, we are diligent in the discharge of our duty, and that is why men are strategically positioned at that head bridge. If you want to transport anything to Delta State that is not pure, change your mind because we will catch you. We saw them coming to Asaba, but they said they are going to Anambra. Who gave you these arms and who are you taking it to? They know the name of the person that gave them the arm, but they don't know the name of the person. They don't even know the person, though they know the name, but they don't know the person they are taking these arms to. Now, for what purpose were these arms being transported? Particularly when you look at what is happening in the eastern part of Nigeria. This is Delta State. You cannot just come to Delta State for any reason
and go scot-free. My brother, what is your name? My name is Destiny Ikemefuna. Please try and be audible, eh? Destiny Ikemefuna. Alright, these arms, where did you get it from? I got it from NS, one NS, Akajado, something like that. Ernest. NS, Akajado. For which states? ALF Yoruba TV.